Mi mọ green Yorùbá o. Jẹ́njẹ́ wo. Ẹ wo ni a kọ ewé síbẹ̀ o. Ewé ṣáà green. Gbogbo la wà yìí, a gbọ́dọ̀ jáde. Fàárẹ̀. Báwo ni Yorùbá ṣe ń kí onídìrí? Onídìrí. Bẹ́ẹ̀ni. Ẹ kú ẹwà. Ojúgbòòrò kò yáyà. Why are you so indigenous? Ẹ káàbọ̀ sí abala Yorùbá dùn lédè. Lórí ètò yìí, àkọtọ́ àti àmì ohùn èdè Yorùbá ni ó jẹ wá lógún. A béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín láti dán yín wò. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.